Àníkẹ́ o mọ̀mọ́ kú ọdún. Akanni Akewi ló wá létí gbọ́ yìí. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ ṣáà ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí ọmọ lára mi àrídùnnú mi ni. Ìdùnnú ayé mi ṣáni Fatima tù jẹ́. Fatima dákun mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ lóde. Ìwọ máa ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìlàyà aláwòrán bí ọba mi ò ní jẹ́ òkánjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó àgbo. Bó bá dọ̀dún obì kàṣà yọ ní. Ọdọọdún la ó mọ̀ rí ọwọ́ sí èrè lójú owó rí. Mo lónìí kí kábàámọ̀ bẹnu. Ìgbà rẹ̀ tí ń hùwà ọlọ́wọ́n ọba mi ò ní jẹ́ òkánjú kú. Láṣẹ Elédùmarè ọba. Ìgbà ọdún kan láyé ìṣẹ́jú kan ni. Láṣẹ Elédùmarè ọba. Fatima onígangan lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé. Onígangan ní sọjọ́bí rẹ̀. Òní ọjọ́bí rẹ̀ ò wá ní dọjọ́ ẹkún. Yé wàá ṣàmọ́dúnmọ́dún. Lílọ bíbọ̀ rẹ̀ ò wá ní báráyé nú. Ẹni bá ní o mọ̀ lọ lóní dé bá ń lé. Bí ọba gbẹ́ kòtò dé ọ olúwa rẹ̀ ní òjì sí. Ọ̀tá tó torí rẹ̀ jáwé ewé àsùnkò ni. Bọ́ bá ń lépa rẹ̀ wọ́n máa fọwọ́ ara wọn ṣe ra wọn ni. Bọ́ bá ń pè ṣẹ̀dá rẹ̀ ìṣẹ̀dá rẹ̀ mọ̀mọ́ nígbà fọ́dé. Òjòjò wá ní ṣòwò kó má lè nàjà kòkòkò la ọ̀tá ń lé. Ó wá ní bùrìnbùrìn kó bá wọn jíjọ ẹ̀ sí nílé ayé tó wá. Wàá fi ó parí wàá fèdè ìjòbí. Wàá gbó bí olúgbogbo tí gbó. Wàá gbó bí olúgbogbo tí ń gbó nílé ayé. Ìwọ wá ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìlàyà aláwòrán bí ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Ọmọ lára ìwọ wá ní báwọn síwí nílé ayé tó wá. Bẹ́ẹ̀ ni ò níyàwó lọ́lọ́wọ́n ọba. Àbùkù wá ní kàn ọlọ́wọ́n ọba mi ò ní jẹ́ òkánjú kú. Ọmọ aráyè wá ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Àníkẹ́ adé o àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá mo kí ọ ní méje mẹ́jọ. Ọmọ wọn ní Iseyin oró ọmọ ẹbẹ ní mọ̀kọ́. Dákun mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ lóde. Ó ní rẹlẹ̀ ó mọ̀ ga ni. Àrídùnnú rẹ̀ wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọlọ́wọ́n ọba mi ò ní mú ọ. Ọlọ́wọ́n ọba mi ò ní tẹ́ ọ. Ìlàyà aláwòrán bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ̀. Ó ní ṣọ́kú máwọn òbí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá ní dorí kodò. Bí ẹ̀rọ afami àsìkò rẹ̀ tí ń wùwá ọlọ́wọ́n ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Láṣẹ Elédùmarè ọba. Fatima Aláníkẹ́ mo pé ọmọ ìkómọ yọ fáńdà ní. Òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ o. Òní ní sọjọ́bí rẹ̀ gangan adúmáadán. Àìsàn òní kàn ọ́ ọlọ́wọ́n ọba mi ò ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wàá dògbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Wàá pẹ́ bí ewé apẹ́ ṣe ń pẹ́. Ojú rẹ̀ ò ní ríbi. Láṣẹ Elédùmarè ọba. Fatima ẹ bá mi pé bóyá orí rẹ̀ àwò o. Ẹ jẹ́ kí n kí àmọ́lẹ́wà obìnrin. Ọmọ kan bí 1 mílíọ̀nù ẹgbàágbèje olóríire ọmọ ní í ṣe. Àníkẹ́ adé ọmọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà arẹwà obìnrin ni. Èjìwùmí arẹwà lóbìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu. Ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́sẹ̀ òkè. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ àwòtúnwò obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ègbé ni mò ń pè hùn. Àníkẹ́ àbíwọ́kọ́ ni mo ṣe ọmọ nífa. Fatima òun òkúkú lè ṣe ọmọ ọjà rẹ̀. Àbẹ̀wà tútù bí àdàbàṣá ni mò ń pè hùn. Ọmọ dára tán ọmọ dára ó tún ní wá. Ẹwà rẹ̀ oníṣá bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ onítí. Ọmọ lára ó Fatima mi ni. Àrídùnnú mi ni. Ìfọ̀kànbalẹ̀ mi ni. Kò ní rí ọ. Ikú òjijì ò ní pa ọ́ fún mi. Àìsàn ò ní ṣe ọ́ ò ní ṣìṣe lọ́lọ́lọ́hùn ọba. Ọmọ lára ó ṣé kí n mọ̀ nìṣó nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ni. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀. Fatima ṣé kí n mọ̀ nìṣó nígàdí ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ni. Ọmọ Ìsẹ́yìn o. Ìbẹ̀dí mọ̀kàn ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ọmọ Ìsẹ́yìn oròmọ ní ọmọ ọgbọ́n bí mi ṣe ń poríkìlẹ̀ àwọn bàbá rẹ̀. Mèdè wọ̀ lọ́mọ ìbẹ̀dí mọ̀kàn. Ọmọ ọjọ́ làmọ́sàn ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ọ̀dàbà mọ́dì yóò.
Iseyin mọ́lẹ̀ ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ ìlú Ẹ̀yẹ kìkì àpọ́nlé mọ́ gbọ́ o. Ibi ewé tí ń jẹ́ Àríyíkẹ́, tágbàdo òjò ń jẹ́ Tọ́pàbọ̀dé. Nínú ilé àwọn bàbá rẹ̀ ni ẹni bá fẹ́ tèrè kó kọrí sẹ́bẹ̀ límọ̀kọ́. Bébí wọ́n lọ́mọ rò tí ń kún yùmùyùmù o. Bébí wọ́n lọ́mọ rò tí ń kún nàmùnàmù lórí ọparun. Náà ń porí kìlẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Kékeré Ìsẹ̀yìn òwú ni wọ́n ń ká o. Àgbà sẹ́yìn aṣọ ni wọ́n ń hun. Ọ̀dọ́mọdé Ìsẹ̀yìn oge ni wọ́n fi ń ṣe. Nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ bẹ́ẹ̀dì mọ̀kọ́. Fatima mo ló kú ọdún, Àníkẹ́ mo ló sì kó àṣeyẹ. Èwo wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan èmi kí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abíbọ́lá ìtara ìfẹ́. Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.